orin ìrìn àjò dìlú sọ̀rọ̀ gbowó. ẹjẹ́ jọ lọ kí wọ́n níjẹ̀bú gbọ́ ọmọ Orímọlúsì. ẹ̀yin lọ́mọ Orímọlúsì. ọmọ ọlọ́jà àgbó. ọmọ àìmọ bí orí ń bẹ̀sẹ̀ rè. orí lọ́mọ alásìkí. ọmọ onígbò àdé súre. òrìṣà jẹ́ làbí onígbò yìí. ọmọ agbọ́rọ̀ kú pàlẹ́kùndé. ọmọ ojúromi tó fàkọ́ bíi tiẹ̀ tútù ṣe. ọmọ olújóbọ́sìn. ọmọ adẹrú bí ẹni dẹran. ọmọ olóríkì tó yìnbó ò gbọdọ̀ gbọ́. ọmọ onígbò mẹ́fà. ọmọ òkè tákò. ọmọ asọ̀pin lúkalẹ̀. ọmọ balógun. ọmọ alékè jagun. ọmọ alékè olúṣọ́ọ̀ṣì. ọmọ yángùnsẹ̀. ọmọ òwòrò oníbùdó. ọmọ ogun gbó. ọmọ ìtòwò alégún mádẹ́yìn. ẹ̀fẹ́yìn lọmọ síjọ. ọmọ ìdọ́dẹ lọ́rọ̀. ọmọ ẹlùkù akẹ́yẹ̀mùyẹ̀mù rẹ̀ díàbà. ọmọ aládégún sẹ́yìn. ọmọ oníyàn òṣòro. ọmọ oníyàn ọjọ́ kẹfà tó ń yọ rúkú làálà. ọmọ sẹ́ńtálù. ọmọ bótú ọ̀gá. ọmọ pọ́n. ọmọ ránṣọyìn lápá òkú. ọmọ yáwóyáde. ọmọ ránmúṣẹ́gun ó gbàlà. ọmọ tamolu olókìní dẹ. ọmọ abẹ́lẹ̀jà alẹ́ lókun wọn jó wọn lé. ọmọ abẹ́rẹ́ òwakọ̀. abẹ́rẹ́ wakọ̀ tán ó ń ṣenú akọ lòdòlòdò. ṣé ń bẹ́yìn lọ́mọ gbósọmí julẹ̀ lọ. ọmọ pẹ̀tùjì ọmọ alálà mojọ. ọmọ pẹ̀tù nílé ọmọ pẹ̀tù lóko. ọmọdé pẹ̀lú ògèrè. ọmọ afàjẹ̀dì. ta ni wọn kì í ṣe níran ọ̀hún. ọmọ àgbàrá òjò kì í bá ní í jà. kí ń kápá tí ọ̀dẹ́ ẹni lọ. ọmọ rábóyè ló fi. ọmọ olóde èbúté. ṣé ń bẹ́yìn lọ́mọ ògbégbá pẹ̀lẹ́. ó pákó pẹ̀lẹ́ lọ sóde pẹ̀lẹ́pẹ̀lẹ́. ẹ̀yin lọ́mọ òrìṣà má jẹun kú jẹ́ ńlá. òrìṣà jẹ́ ńlá mọ́ jẹun kú ojàre. ọmọ amùtẹ̀kù má sọ mọ́dù. ọmọ àti bí. ẹ̀yin lọ́mọ ẹlẹ́yìn ìkúlé àádé súre. Èdùmàrè jẹ́ ń tó nílé yìí. ẹ̀yin lọ́mọ etí ìtálẹ́. ṣé ń bẹ́yìn lọ́mọ òyìnbó ìtún ẹ̀túnlẹ̀. ìgbà tí wọ́n ní kí wọ́n má jà wọ́n ni wọ́n ṣẹ̀ṣẹ̀ túbọ̀ ó ṣòwò. ọmọ olúṣewu adé kí àyà ó jẹran kó bí ẹkùn. ọmọ tẹ́nilárìn tóye ìlú sọ̀rọ̀ gbowó akéwì náà ni mò ń wí. ọmọ kẹgbọ̀ nígbà. ọmọ kẹgbà kẹ́ ẹ̀ má ṣe. ebẹ́yìn lọ máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò tiẹ̀ róbìnrin pàtó rí. ó fàyà sílé títí. èyí tó láya níwọ̀n ó bá ya rẹ́bẹ́rẹ́bẹ́. ọmọ abọ́yìn. ọmọ orídẹ̀ ọmọ ìyálóde. ọmọ àìní sòkúlẹ̀kẹ̀. ọmọ Ìjẹ̀bú-Igbó ṣe ń bẹ́yìn lọ máa ní tóyìnbó nílé. ọmọ onípẹpẹ sílé. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkún ọjọ́ méjì jọ mẹ́ta. àlàbá yín tí ò ní méjì rè. ó ní ká ire bára wa ṣe ẹjẹ́ àjọ sàbí ẹ̀.